èdè. Yorùbá ní èdè, Yorùbá ní àṣà. Ẹ jẹ́ ká jọ wo orin yìí, ká jọ wo ẹ̀kọ́ tó wà nínú orin yìí. Ìgbà tó wà tá wà ní kéékèèké, ìgbà tá wà ní kéékèèké ni a máa ń kọ orin yìí náà, wọ́n á fi kọ́ wa. Kí ni wọ́n fi orin yìí, kí ni wọ́n fi kọ́ wa? Bó o lórin náà ti lọ? Orin náà lọ báyìí wípé wẹ̀ kí o mọ́ ré èékánná ẹ, jẹun tó dára lásìkò, máa jẹun jù. Ṣó o gbọ́? Wẹ̀ kí o mọ́ ré èékánná ẹ, jẹun tó dára lásìkò, máa jẹun jù. Ẹ̀kọ́ wo ló wà nínú orin yìí? Tí a bá wo orin yìí, ó ní wẹ̀ kó mọ́. Ìmọ́tótó làwọn bàbá wa ń gbìyànjú àti ṣàlàyé fún wa. Ta ló ní Yorùbá ò ní èdè náà? Yorùbá ní èdè, Yorùbá ní àṣà. Àwa la pa tó jẹ́ tiwa tì, àwa la mú ẹ̀kọ́ tó wà nínú àwọn ọ̀rọ̀ wa ká máa mú un lò. Tí orin yìí ń kọ́ wa náà ní ìmọ́tótó, ó ń kọ́ àwọn ọmọ wa ní ìmọ́tótó, ó ń kọ́ wọn láti má ya ọ̀bùn. Wẹ̀ kó mọ́, tó bá wẹ̀ tó dá ṣáká, àìsàn gan ò ní ṣe kíni, kò ní ráyè wọlé lára rẹ. Wẹ̀ kó mọ́. Ó ní orí èékánná rẹ, mọ́ dékè èékánná rẹ, ó rí sàbàlà. Gbìyànjú kó wà ní ìmọ́tótó. Rí èékánná, jẹun tó dára lásìkò, má jẹun jù. Ẹlòmíì àfi kó jẹ oúnjẹ gàkíà, bó bá jẹ gàkíà láàárọ̀, jẹ gàkíà lọ́sàn-án, jẹ gàkíà lálẹ́. Bẹ́ẹ̀ sì ni tó jẹ bá ti pọ̀ jù, kì í jẹ́ kí ìyẹn ó lè ní ìrònú, kì í jẹ́ kí ọpọlọ ó pé. Wọ́n wá ń kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé jẹun tó dára, kì í ṣe kó kàn jẹun, kì í ṣe kó rélé kó jàdàlú àdàdàpọ̀. Jẹun tí ó sara rẹ lóore, jẹun tí ó sara rẹ lálàáfíà. Bó bá jẹ eléyìí láàárọ̀, jẹ eléyìí lọ́sàn-án, kó tún jẹ eléyìí lálẹ́, kó jẹ fúrúùtù, kó jẹ ewé, kó àwọn nǹkan tẹ́lẹ̀dùmarè fún wa tó jẹ́ natural food wa, oúnjẹ tó sara lóore. Má wá jẹun lájẹjù. Má jẹ èyí tó jẹ tó wà máa ranjú kankan tó ní lè dìde, torí pé tó o bá ti jẹun lájẹjù, a máa pa ọpọlọ ni. Ní tí wọ́n gbìyànjú àti sọ fún wa lórí pé wọ́n ń kọ́ wa ní ìmọ́tótó, wọ́n sì tún ń kọ́ wa bá ṣe kíni, bá ṣe máa ṣe nǹkan ní ìwọ̀ntúnwọ̀nsì. Wẹ̀ kí o mọ́ ré èékánná ẹ, jẹun tó dára lásìkò, máa jẹun jù. Nígbà tí ibi bá ti ń pa ọ́, wo èyí tó lóyìnbó mú wá ní eat breakfast, lunch and dinner. Irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Jẹun tó dára lásìkò, àsìkò tẹ́bí bá ń pa ọ́ ni kó o jẹ. Tó bá wá ń jẹ lásìkò yẹn, má jẹ lájẹjù. Jẹ ìtínú rẹ bá gbé, àyè jẹun lékè ìmúyó, òwe kan tún nìyẹn. Báyìí jẹun lékè ìmúyó, tó bá ti jẹ, tó bá ti wà òkè, níwọ̀n bá tára rẹ bá ti gbà, ó ní kó o jẹ. Kọ́pọlọ ló lè ṣe kíni, kọ́pọlọ ló lè pé tíyẹn bá ti ń jẹun jù, kì í ní ọpọlọ. Yorùbá ní èdè, Yorùbá ní àṣà. Àgbéyẹ̀wò èdè, ẹ jẹ́ á gbé àṣà àti ìṣe wa lárugẹ.